nígbà tó yá tó di pé ọmọ yẹn dàgbà, ọmọ tí wọ́n dàgbà lọ́hùn, ọmọ tèmi ọ̀ṣálẹ̀sí. ẹni tí ẹ gbàlà tó bímọ bọ́mọ tiẹ̀ ṣe ń dàgbà lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn ọmọ tí ń kú bí báyìí báwo lẹ ṣe mọ̀ pé ọmọ tí wọ́n ti ń dàgbà yẹn ló fà tọmọ tí ń fi kú. àṣẹlẹ̀ mọ́mọ́ fún ẹ̀pá ayẹyẹ wò. ìgbà tẹ́ gba ẹni yẹn sílẹ̀ ìyá yẹn wá padà àtáàkì yín lẹ́fi lásídẹ́ǹtì. bẹ́ẹ̀ni. ìgbà tẹ́ wá padà mọ̀ pé ìyá yẹn ló wà nídìí rẹ̀ ẹ̀yin náà wá dọ́gbọ́n sí. wọ́n bẹ̀ yẹn sí. ẹ bẹ̀ yẹn sí àbí báwo. mo bẹ̀ yẹn lọ́wọ́ sí. ẹ̀yin náà bá àwọn àgbà tó tún jágbá tiẹ̀ lọ lọ́wọ́ sí. kí ló wá padà sí ìyá yẹn. ó kú ni. ìyá yẹn kú. kábíyèsí Ọlọ́run. ṣé ẹ ti gbà yàn lárí táwọn tó ní tó di ẹnìyẹn mọ́lẹ̀ tán sí wàá bá yín. ọ̀pọ̀lọpọ̀. ìyá èwo ló ṣẹlẹ̀ ẹ̀ka mẹ́rin fún wa.